أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر لأكب لأك والهادي لا صراطك المستقيم وعلى ألي أكو قدره ومقداره العظيم يا إما تشك عام تجاني إدر لنبي أصل مادر يا إما تشك إبراهيم بن عبد الله إنياس إدر لنبي أصل مادر أدى أكبر فولون أشياء إنفوى النبي ومحمد عليكم كاتيجي كوبا Anabi wa Muhammad Kuba Maulana Ashik Ahmed Tijani Kuba Maulana Ashik Ibrahim Inias Kuba Maulana Ashik Usman Yusuf Walanase Kuba Maulana Ashik Mukaddam Hashim Yusuf ati gbogbo awon agbalagba wa ninu Islam lada yan ri ninu Torika Tijaniya Emi omoyin muti Allah Muhammad Yusuf mo se awon basu kekeke nipa ntin je oju ona torika tijaniya ati erongba opolopo awon eyan ati ikhtilaf laarin awon ulama wu awon afa ti opolopo fin lero ni wipe boya torika tijaniya ta ti en se yi o adadale ni o abi ife nu la fin se ni o abi ko lese nle ni gbogbo nti a nse pata sheu maruful karuki oni fa inna milatuna azi almukayyad bil kitabi wa sunna oju ona wa ta nrin ko si nkan kan to dale lori ju pe sunna nabi wa muhammad lo atal quran ona lo je agbara wa oni sufi a ni eri kankan to tayo al quran a ni eri kankan to tayo kamu sunna nabi wa muhammad wa afa wa agba ta wa si wa loju ona re sheu amar tijani ohun so fun wa ninu oro won ninu yakutatul farida bi tariqa tuna alan taraiki kulliha muazzazatun ala alkitabi wa sunna sheu loju ona awon yi o oju ona kan ni to lo nda lola to lo ngbe ade fun ko wa si nkan kan ta fi rin le ta fi duro ta fi se agbara wa nbe alal kitabi wa sunna sunna olohun oro olohun olohun wi anabi wi na ni agbara wa nibe maulana sheki ibrahim awon na so ninu ruul adab pe oju ona wa yi yo oju ona tijani atarin yi o akan nipa agbara ta nlo nbe nta agbe mi te nbe to fese rerin le na ni alquran ati sunna nabi hadith nabi wa muhammad so nipa die yi oju ona tarika tijaniya min bidayatiha ila intahaya min awaliha ila akhiriha lati bere titi dopin gbogbo nta nse nibe o wa mona saba pelu alquran ati hadith a si ri adadale kan to je si ni pe boya awon ti won ni oju ona mu wa sinu torika yi a fi awon oni aseju baba asete ti won wonu torika ti won fe je lajerun o ni baba wa almarhum sheikh na ahmad amaullah ni mushini bi bayi ni 1983 ti baba wa se wa asin be baba ko orin kan lodun na orin ohun ni wa nsele si gbogbo awa afa ni sufi leni baba ni intabi ya mo ashara ikiwani ala fasadu wa izu zamani kodi dakhalu fi azi bulidani linaziratun lili adi wa shaitani watanu fi shikina jilani watanu fi shikina tijani wa ta'anu fi awliya'i rahmani
Watoano fi shekina Usmani. Babani itabi ya muashara ikwan. Babani mokwa yin afa yin omo keo eyin moridi. Baba wan fagba, baba afolon shon fagba. Won itabi ya muashara ikwan. Won ni mokwa ogba yin omo keo awa moridi. Ala fasadu wa izu zamani. Leri wa si buruku ta won afa nse laye leni. Oni mo pe yin le lori. Wa si won wa si na. Wa si mi telomi bagba mu yo tabuku awon eni Olorun yo fa buku yo fenu abuku ka awon eni Olorun yo fenu abuku ka awon anabi Olorun elenkeji ni wa si kan ma royin ogun mo Olorun kan ma royin ogun mo se otija ni kan ma royin ogun mo se Ibrahim gbogbo awon so gbogbo awon awliya urahman ulama ul maasira ti gba ti wa won logun oda ṣugbọn won royin e mo sufi daduro tezuba lo na wa se oni to ba ti wa di pe won ti wa nfi awo won ti fi nse sufi e sa funru awon be o ala fasadu wa izu zamani ke yo ma so wi pe adua kekere lo se ogun lo fi gbe itoku adua to nse lowo to je si pa awon aje ti gba lowo ore e ti mo pa afa to soyun ni afa mu le ni baba pe fun wa ki sa afa tolohun tori pe to ba je afa olohun ni mashallah la ku wa tun ila bila ko sagbara kan ta je fe lo to le fi qurani kon ka re se oni ko di dara lo fi ase ibulidani lina siratun lile adiwa sheitoni ni 1983 va baba ni ko di dara lo fi ase ibulidan nkan kan ti wolu wa nigeria wa ta tete sakiyesi o kini nkan na le nasiratun lile adiwa sheitoni kan lo mo wa iran lowo lodun esu kan wa fo mo sawo kan mo se mule kan mo lo ogun kan mo lo isu kan mo lo mo Olorun lese baba n fa gba lo wi be mi ko o won lo ti wonu lu wa yi wa o wa to anu fi shekina jeilani ikanu ninu topic ti mo ti tori e gbe joko ikale fun gbogbo awa arobani ati gbogbo awa ta wa na ba je muri di lojo ona sheik tijani ta si gba pe sheik ibrahim lo lowo ori wa a ni tayo n to ba so fun wa se oni pe wato anu fi shekina jeilani wato anu fi shekina tijani elenkeji nu alakoko lawon afa ti won lora won ma aye ti won sora won di afa sheitani ulama udunia baba lo ti wonu ilu wa o baba elenkeji ni pe wato anu fi shekina jilani awon afa kan na tun ti wa dele aye o to anu fi shekina tijani ti won so aburu si Shabli Kadir Keilani keyin oworu jihad Shabli Kadir ninu esin kodaz Allah usira usikim Baghdad iru jihadu jihadan kharijiyan jihadan dakhiliyan awon ti won we inu ti won we ita ninu awon eni Olorun keyin wa mo fenu abuku kan ru awon be awon afa ti wa fenu kan won yi o atunse won nu esin o si bi o se pe won da aburu sesin o ninu jihadu alagoko to lagba ti Shabli Kadir se ni pe kitabu ko idatul Baghdad ti ra ko idatul Baghdad se Abdul Kadir na gbe ko ida na wa pe ko le rorun afa gba Ibn Taymiyah ti gbogbo awon ti won se fitna yi ti won tele yi Shabli Kadir lo konke Shabli Kadir la fa re nbe ninu Al-Mustami wa la Risalati abambe iru awon ise oni wa to anu fi shekina jeilan won wa fenu abuku kan ru baba won wa to anu fi shekina tijani won fenu abuku kan se tijani iru jihadu ta won baba n se sinu esin se tijani se muhammisu o se musadisu o se murabaun o se muzalisu o se muhasiru o se lo be wipe ti bi islam o ti o fi ni ku ti nkan bayi ba nse an tu bayi ni o han ti nkan bayi ba nse o ko Olorun bayi ni o pe ti nkan bayi ba nse ayal qur'an bayi ni o sa niti tori ki islam o le fi rorun keyin o wa fenu abuku kan ru awon yun wa to anu fi awliya irahmani baba nfa gba ni won wa dake lori iyen o won tun wa fo sodu awon awliya urahman iru an baba sheik adam
al-marhum shekina adam abdullah al-aluri won fe nu abuku kan iru baba sheo kamaludin la adabi baba wa lagbaji baba usman olanase gbogbo agbalagba won ni olohun nile yoruba wa ya ti nilu mi wa tohanu fi auliyahi ramani wa tohanu fi shekina usmani she usman danvodie baba ni won soro abuku si won wa kafaru mu'minu bi diyari wa lam yakhafu lawma tole inzani baba nfa gba ni kafaru mu'minu bi diyari tori owo opolopo awon muslimi opolopo awon afun sufi ti wa sora awon didakuda wa lam yakhafu lawma tole inzani won wa ti ero iru ebu ta awon eyin o bu awon mo pe kaza ati lowo ni o enikan ko lo ba mi kewo oro ti baba wa so yi lati 1983 ti won ti so inise wa nsele si wa nsin mete ta to wa je point ibe akoko nasira tun lele adiwa shaitan pe iwa iran lowo lodu esu tan fi wa siro pa won su fi ngan ni ma wa ran lowo lodu esu alaye wo ni shehu se fun wa leri re mo lan se ibrahim la de be elenkeji to anu lele awliya arrahman ifenu abuku kan won eni olohun papa julo awon sada ti wa ninu tarika sufiya tijaniya au kadiriya aya be na kini ti olohun wi ta na bi wi awon afa ti wa fenu abuku kan won yi na aya odo ti won na amo bi ta fe lo leni ni pe awa ta je muridi gangan ta je muridi se tijani ta wa ninu fe la se ana alaji ibrahim inias won pe kini kan ni algulu ki eyin o se aseju opo awon aksariya problem ta won sufi le yoruba ni pe aseju ti kun oro wa be awon agbagba le yoruba mo npo wi pe enikan ki mu mi jo en to ku odo lo tan ba nbu wa pe tijani oda kadiriya oda awon sufi oda nti oda nbe gangan ni a mu jade ki se sufi un wa de ni pe se tijani oda se se o ti gan wa ni kini ti jani ase ti o fi ra o nitori pe awon ti ti se o kan wa ladugbo yin yin ma mu oti se se o ti jani lo mu oti ni ebi se o ti o wa ladugbo yin to mu oti un ni oda won ni ibrahim ya oda ha ni kini to de ni tori pe se o kan wa ladugbo yin ki sa adua se se ibrahim ni o se adua ni so ta ba fe ni nkan oda en ti oda gan la mu jade awa ni condemn gbogbo awon to ku tan se wipe ko da se wa fe so wipe torika tijani o torika kodiya abi sufi la papo se fe so pe ko si mo odun fun ninu islam ni a mu mo odun fun wa aye ti o wa ninu islam a mu wa ama ta wa je sufi gan fun ra lara wa ka wa nu koko bara wa wi na tori pe wahala meji kan be tin doju ko wa sufi le yoruba ta si sakiyesi re ta ma wi gbogbo gba akoko adanwo yen ohun ni kilatul maarifa akilatul maarifa ki eyan o ma ni agboye nipa tin se opolopo awon tin se sufi nile wa yi apo ninu alaye oju ona ko de elomi o tun ma se fa ri pe se teyan ba mo keu teyan ba mo keu rara se wa so pe eyan o le je ni olohun ni se so pe eyan o le je tijani ani se le eyan o le di wale olohun ni o le di wale olohun sugbo ni ba nkan to le da si nu oro sharia so la faisi fi so wi pe imam malik ko oni ma jama abe na le isne ni fa kodita akoko en ba fe da so ro esin yo we kon pa re yo ma laye npa re yo si tun ma tesiwaju lodo awon afa re yen ise ko ma laafa bawo lo se wa to laafa ani muhammad laafa tori po ti lowo abo ti da nkan kan lo wa ni wo ti tayo ko laafa sheitani ni onu alaji ibrahim anias baba so fu wa gbogbo en ti o ba ti laafa esu ni o ja afa re won ni se abil kasim koshiri lo wi nbe nu ti ra awon kan ti won se ti se gboro na wa be ai ni eko ya ilaafa o koko je nkan akoko to je pataki asise fa won ti won se sufi ko si maarifa alaye agboye nipa ti won se yen oye won te ba bi muridi mi wi pe teyan ba wo wasifa to je nipa won se ja ora tadi kamali bo e temi fe oko yanju le ni tawa ta je sufi gangan fun ra lara wa ka to bo sodu awon ti nbu wa
teyan ba wasifa tan so pe teyan ba ti se wasifa lo tan se jara ti kamali tan ti se dori marun ta wo wasifa ta se meje bawo lati san wasifa to ku endomi to je mukadam to jale fo le yanju e o na sin ja pe kan po hun sewu o nja pe kan po hun ni mukadam tan ba ni beyan ba wo wasifa ti won ti se laye laye lalawu ti o wa fi wo wasifa to si jerun mangarubi ti won si tin se wasifa lo bawo ni ko hun o ti san mukadam mi o le yanju e so akoko ni ki latul marifa problem akoko ta ninu le yoruba agboye nipa oju ona sufia ri pe fikiwu ngba tan ko wa nle keu olodun ba ki awon afa wa tan ko wa won ni won pe kini kan ni fikiwu iyun la gboye esin to ba tun ya to ba tesi waju nu keu won tun wa tun ko e pe ikan tun be won pe ni ko wa idu fikiwu o tun di meji to ba tun tesi waju won tun so ri pe ikan be won tun pe ni uzulu fikiwu o di meta to ba tun duro to ba tun tesi waju won ni kan tun be won tun pe ni furuku fikiwu o di merin to ba tun duro won tun se wa so pe ikan wa nbe wa npe ni ko wa idu zulu fikiwu ibi fikiwu tan si ko wa mo fikiwu nikan ko wa mo pariwo kaakiri pe o ti gbagbo yesin to mo uzulu fikiwu o mo ko wa idu fikiwu o mo furuku fikiwu o mo uzulu ko wa idu fikiwu be na sufi na wa ri sufi uzulu ta so wifi gangan na wa nbe funra lara re fakihu fi fakihu tasawuf na nbe fura lara re igbo sufi ye gangan fura lara re so gbo yin elen keji ni arsmiyatu lati tagalib al amaliya problem keji ta ni ni awa ta nse sufi funra wa ceremony wa ti poju ta nse lo tomo gegere kan ba ti dafa to di sewu to na lo lo tin gun moto tin ko le bayi ko ni ni sewu kankan mo ko ni teri baba baba kankan mo na ti doganu o ti gbagbe pe agbagba tin wo akisa tin rin seyen o ni nti o ba ni nkan ti o fi gbe o sipo ko mo gun moto o ni to le fi fo pada sipo ko mo rin se ai ni fara bale rosmiya tu taga le ale ti taga le bi amaliya iyen lo po laye le ninsin kan bonu moto kan post ara won kan mo lo ni kin gbogbo awon lada dada ta ri lodo awon eni olodun to to ana awon kan yi je problem meji ti sufi ni mo lan se ibrahim wa so fu wa ninu wasoya awon alakoko bible hawai ye iwa to ba je sufi ododo tele mi ka lonu agboye oro yi o ko tira na ni ajawa rosail tira na ni ono wa lowo mi ti mo fe kai fun gbogbo awa ta ba je sufi tijaniya ka wa no lo ra ka lo wo n ta nso ya ba nbe ta bi mo wi pe a mu wa ni ogbon ori wa a mu wa pelu fe munu wa a mu wa pelu ilana alquran a si mu wa pelu sunna nabi ati kiyasu awon ni olodun to la lafia ikan na awon sahaba o lo sodo anabi wa muhammad o ni wa anabi mo fi oyonda mi mo fe lo duro si mo fe lo te do si lu kan mo fe dajo nbe anabi ni to ba wa de lu to fe dajo esin ki lo fi dajo o ni bil qur'an o ni ma dajo pelu al qur'an anabi ni to ba wa ba nkan to fe fi dajo ninu al qur'an nko o ni fabil hadith fabil sunnati in dajo pelu sunna wa anabi muhammad anabi ni to ba je si pe ko oro yin o ti isele ta ti soro lori enko oni fabil kiyas in dajo pelu kiyasu temi na anabi lo yon dare ko ma lo isan kiyasu si aburu ninu e ninu sharia islam to ba di je kiyasu to je supo lese nle waso ya molana sheikh ibrahim ti won ko si baba wa a sheikh muhammad al mustafa ibnu jarani omo san in ti mo fe mu jade nbi oro ni pe gbogbo awa ta jo sufi ka wa no mu point yi lo ka wa no tele ka to ma so wi pe won bu wa ka wa fora wo kon se correction bi tan ti fe bu wa kini baba wa en to je ti po ipa re la nto loju ona meji na ni beyan o ba je ti jania ibrahimiya yo je ti jania amawiya beyan ba wa fe da wa la len le yoruba yo so wi pe oto ni ibrahimiya oto ni amawiya o fe da wa la lenu beyan o ba fe da wa la le o mo pe se bi lai lai la la jo nse se o ti jani la jo pe ikan na ni wa emi si ni tira baba wa fọlọrun so nfa agba lowo to ko won pe o ko tira na ni bustanu le arifina ngba baba n salaye wasifa bombe baba wa salaye de bi wasifa won wa salaye de bi jaratil kamal won ni jaratil kamal wa qira'a man ta ya zara minka hima ida ashara au isna ashara li amada ama ullah la tunkiru le adin min al adad se oni to ba wo
o le se ja ara te di kamali mokanla to ba wo o le se ja ara te di kamali mejila emi amode amo wula in ta ku kankan nu awon adadi na so en ti obri ri o ba pe ko je ri ri o pe amo wiya ibrahimiya aisho tara wa ikan na ni wa o be nu bustanu le arifina mo lan sheik ibrahim wa so fun wa pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh woni mo ki gbogbo eyin muslimi yali ilam bi anna qad atani riza rasulika wa waqafta ala maktubika wa farhata bihi woni wo muhammad mustafa jarani omo sam woni mo ri letter re to ko sin mi mo si gba letter na pelu idunnu wa ini stawdaka allahu alladhi la tudam wadaiya wa usika bi ta'liqul qalbi bin la babani mo fi oso olon mo wa fe be soro mo fe se wa soya fun o letter mi ti mo ko yi to ba ti dodo re mo fe fi se wa soya fun pe akoko ni pe je ki okan re wa pelu olon akoko nu fa wa muridi nti baba wa ba wa so ta wa fun ra wo di mu mo en to mo ke unu wa o ti mo ke oju o ti jina o tun ti jona en ti o si mo ke u ninu wa ohun ti aimo kan ti gbe nyawo o ti bimo fun awa se bo ti wu wa be muridi ko gboro se bo ti wu lo ndi won gba to je si ni pe ko ida ti wa nle lodo awon asiwaju wa in ti won le kale yen na la mo to pare se oni akoko ni pe je kemi re oso pelu olodun fi sa ire araka ti ka wa se ke natika gbogbo gbe si aye re je ki emi re oso mo olodun je ki olodun ma rulu re fun rin ajo aye re akoko nu fa wa ta je muridi se o akoko nu nje gbogbo awa teni yi oro ti baba wa so nje atele nje mi wa nbe pelu olodun emi wa nbe pelu olodun la nbinu ara wa la nbinu sehu wa emi wa nbe pelu olodun ni sehu nbinu muridi ni ofioga fakun lin la se ibrahim ni gbogbo gba laye ma nbe pelu olodun mo po olodun lo le se nkan man kana lin lai kana la ulau se oni lo mo daju o gbogbo en to ba ti mu olodun ni gaya to ba ti mu olodun lo kunkundun pe o na ni Olorun o ni fi gba kan fohun na le wa akhraja jamil khalqi mimma amal latika lil akki baba ni gbogbo en to ba si fe ba se se o mustafa jara ni baba n ba wi o wa n ba o gba wa muridi na wi se o ni gbogbo en to ba fe ba se laye yi ninu wa so ya so le se o ti se o so fun wa tan ba wa so awon ti n buwo o mo n pa wa wa man lam yashrab mimma shrabna lam yarifu wa la en ti o ba ba yan se ko le mo wa eyan so en ba fe buwa koko katira wa na mo wo awon ti won ri to fi sapere yen ni jo olodun ti daye o ti da ekun o si da motekun amotekun lo ma le ekun loju lowo omo so te ba ra won ti won se rada adanu sufi mo qualify gba won sufi pa wa ni bakan na ni wa omo ale mo benu omo oko njo omo ale ba si ndagba iwa re o yato so omo oko inta fi mo po ma le nanu se oni gbogbo n to ba fe ba aye se je o je pelu otonu mo fa bo si ba yan lo e dakun awon sufi teni sa wa na doro yi mu se gbogbo awon ta n ba se an ba won se pelu otonu wa nafsika mi jumlatul khalqi baba wa ma aya kan wa aya ti baba mu wa yen baba fi pari gbogbo e baba ni kulillah thumma dharahum fi audi im yal abuna inti won ni se iwa afa iwo se iwo mu kadam ni pe soro olodun fun won polowo olodun fun won ba won soro olodun wa fi won le atawon ati wa won tan ba nwu o ku si won lowo boya wa baje won o mo fi sawada ni o boya won o si gboro na won o mu lo ni o ti eni ko soro olodun fun won so awon ti won ja won sheku wa ti won ni ki won fo olodun le wa lowo o wa ku so muridi bi o ti lo ta ba wa ri muridi kan abi kini kan to na wa di sheku to wa n lo ti e radada tori katubo tan re o le je tan aburu ni a gbo lenu awon asiwaju wa ebe yan ni awon afa kan ti lo aye ri ka fuko won le ti won lo dadara da bo ti wu won a si mo bi tan won hand si koda masalasi ti mi ko lenu won won debe kirun mo ba n pe run be yin o si tun mo tun sa lo masalasi ni legbe yin alaje oni ah awon ikirun masalasi ni ngba binu olodun ti debe so ni ko di alimtu anan la ajalla li istigalu bi gairi audi an walahiban wal yakuna laka shaykhani so ni kamọ daju wipe olodun oba wa ki so ba ere ki so ba wada so awa ta fe se wurdi kamọ mu lari kamọ mu lawada problem telomi ni ni pe o mu ni phone
se o ti ja ni ta la tele se ibrahim ta la tele a pada de bon se lo gbese aye won gbogbo time won ibada ni asiko ti won ba de fi se ibada won mo to tira ni ko nse gbogbo awa teni to je tin pe afa to lohun sise mimo to nraye lo si mr vix to nraye lo si e3 tin lo jombe awon ta wa te awon ni olohun ana ye ori be taye ba wa da yo la jule ni to ba wa ri be eyin o ti e wa lo pelu sunna anabi ni wali ese uti molan sheikh ibrahim ni wali yakunu laka sheikhan baba ni gbogbo awa muridi se o mustafa nan so fun o wa nba gbogbo awa muridi won ni yakunu laka sheikhan oran yan ni fun wa ka lo ni sheu meji sheikha ka fi sohir ka ni sheu to foju han ka ni en ti o mo control wa to foju han kini ijala ul kitabi wa sunna sheu ta mu ni sheu to foju han wa atoni sona wa yato si sheu to ti ni ni iwo funra lara re won ni ko ni nkan meji ni gaya lemi re to je po ni otobi ju akoko ni wipe al kitabi wa sunna won ni al qur'ani atadisi in lo gbodo je sheu akoko fun o leyin gba to ti ni sheu to ti gba wiridi nan so o ko nse ko ma lo wo pe abi won ni a mo ni sheu ni rara o ti ni sheikhu molan se ibrahim wa so fun pe ngba to ti ni sheu to ti nse wiridi un e sheu meji kan wa nbe to gbodo ni yun ni pe ato ni sona nkan meji gbodo be ti o je pe o ni o mo to e sona won ni meji ni akoko le to han e to han yen won lo ni alquran ati hadis asunna sunna nabi muhammad gbogbo awa mukaddam halifa sheikhu molan se ibrahim so fun wa pe wa sheikha ka fi so iri iji allahu li kitabi wa sunna e mu sunna ati alquran alquran ati sunna o ni ka akoko to gbodo jadari gbogbo sheu leni ilaye leni nsin ta ba mo ka alqurani ta ka ya alqurani ari opolopo se o ti o po se pe wo kini won so o ti gbo lohun ye ni awa ti gbo lohun ye ta yo gbogbo yen won lo bi ya wa aisha o de allah ni ki iru wa wo la nabi wo kini wa nabi ya wa aisha da won lo ye pe iwa nabi ni alqurani izan pe gbogbo nti alqurani ba ti so po da la nabi man practice in to ba ni o da la nabi man juule kawa no wa di mu be gege bi mo la se ibrahim ti so fu wa pe ije ala uli kitab gbogbo nti qur'an lo to halala se o so ninu oro won kan boya nu jawahir razail na ni to so pe la talilu araman alalan wala talilu alalan araman se nti o je wo mo se leto mo wa iro to pa fun mo ron bere nto si je to mo se lewo fun lara re se oni wa se kakabil bati sheu re ni koko sheu keji to ni ni koko iya shekina amr tijani o na ni pe ko lo mu sheu tijani ni okunkundun oran yan ni fun gbogbo muridi to lohun je muridi ododo ko ni fe sheu tijani oran yan ni fun to ba ti ni fe re uzulu olede to ba si tobi leti awon alufitna ti won da mu aye pe egbon tan tun so won so pe oran yan ni ka ni fe sheu tijani solo o wi be ba nabi na ngba ta nabi royin olohun titi fa won sahaba inu won wa yo solohun won wa nsin lohun won pa nabi ti aya wa tun para so kale pe kul in kuntum tu ibnu allah fatabiuni iwa nabi tun lo so fun to ba ye po lohun na na fe iwa nabi ni won tele o anabi wa so fun te ba ye po lohun le nwa emi ni e tele emi lenu ona te fi dodo olohun so en ba nwo lohun tin wa nabi se o ti ja ni lenu ona wa mo la nse ibrahim lo wi be fun wa radi allah anhu won ni wa wa ma ka da himan ka si lo mo daju pe bo ba ti ni fe se o ti ja ni ko fi gba kan ku lodo re ko fi gba kan ko fi ku lodo re so iyen ni keji awa ta jo nsun fi bi ta ti jona ohun ni pe se o ibrahim ko fi gba kan lohun mu tori ka wa ise se o ti ja ni se ibrahim ase yori se o ti ja ni se ibrahim te ba wa tun ra wa su fi nu fitna ta fun ra wa to ye pa wa fun ra wa la da bo ra wa lorun leni a wa tun ma tun compare se o ti ja ni ati se ibrahim elomi o mo so pe wallahi taala to ba je si pe se o ti ja se ibrahim ni torika ni won ni gbo torika ti ja ni amo a si wi ni yen iyun na pe ni su utafa humi o tun ti jona nu olorun ni allahu alamu haisu ye jala risalatu emi olorun mo se program nkan mi tọlọrun ba fẹ kí se ibrahim ní tọríka ti ẹni kò ní gbèdìde nu fẹlà sheikh ibrahim nínú se ti jani ngbò ti gbèdìde nu fẹlà se ti jani tó bá ní tọríka ti ayé òní mọ torí tó ọlọrun ni se o ni mo rán se ibrahim wa polówó fún wa pé se o ti jani sẹ ká nífẹ rẹ wà ó wà máa ka da himan ká sì mọ wípé gbogbo ìgbà se òfìgbà kan fi wálé ibẹ̀rùn làwa náà ti wá lágbọ́ye pé bá a ti nífẹ se o ti jani
ba se gboro ko ife Sheikh Ibrahim na se mi na ni wa wa makada yi mo londi won gba ta ba tin tele won won ku lodo wa ngba kan fal wasahil wasail fakat wal murad man qultu laka waqti muziraka se oni to tun tele fun wo Mustafa Jarani ti wa nje wa si gbogba wa muridi wa soya se oni pe ka lo pa asiri mo waqti musiraka se oni lo pa asiri re mo hadith annabi kan so fun wa wi pe ko si en to fin je en to lon foju egbole to je apaju en to je so lon bu la siri to sin tun lo fenu ara re to asiri ara re lo se oni waqti musiraka lo toju asiri re pa ma mo la siri ni iyen ni keji lataro oro enu yi na lo ko belomi ti o mo se wa si lo ti o tun mo tun royin koko re ise olon la ni o je in to lon so ba ku fa nabi ni pe wa nabi ka oro awo olon oba fun won ti won o ba gbo ti won o ni gbo odo won lo wa wat fan man aulaka allah abi min sir rabbi yati ata yadharaka allah baba ni in to wa jogun olon to lon toju si olodun wa toju e pamo ko se mo sin lon re pelu re titi tolorun o fi o han iyun ni keji e ri pa won sehu to wa lojo na sufinzin ni bi won jona de awon sehu mi wa se wa lati rari ni won won ise wa sifa o won ise lati mi o won ise mo je mu oju ona amo ti janiel awon na pe ra won tan ba wa nje te ba ni kile nje ti janiel le lori won so pe to ra won ma siri gan ni asiri ta won mo ti wa po tayo ka won tun ni sehu kan ta won o teri ba fun so awon wa sehu ara won gbogbo yun na asigbo ni guluwu ni aseju ni eni ko le ma siri ni gba aye se o ti jani ka lo pada sibe eni ko ma siri ju se ale arazi mi ati se ale tamazi ni ati se o saidi futa lo ninu awon afa la siri igba na won si ti ke won ti dafa gan to do ro se o ti jani itan to tun gunu mo ka ni se o ale arazi mi ti pade se o ti jani bo se ma siri to mo ti mo falaki to mo ti mo darari to mo se ma ti romuli to ngba awon dodo se o ti jani won teri won ba gbogbo to lo si fun won pata won pa mo sabe se o ti jani ibi to lo ni fe olon ni fe ale arazi mi de bi pe duru le aniwari ti gbogbo wa n sale ni ale arazi mi ni anabi se imulawu re fun ngba anabi wa ko tan anabi wa so mo pe ama siri to n ko eyi ohun o fe ko fi edo olon kan ko pa mo ko mo fi sin lon ni ale alazi mi wa so fun anabi pe ana kumola mo ni enikan ti n fi han ti n ba ni fun yan kankan mo laye ti mi o gbodo mo ko dodo re won ni ta ni olon la fun amada ti ya ni anabi ni as not to lack mo se yonda fun bi ale alazi mi se ji laaro ojo keji se o ti ja ni ranse si o dodo se o ti ja ni ko mo so ko fe menu boro se o ni ala to la n bo se ri na nu banko o si ko fun se o ti ja ni ibo wa la wa ti wa lo gba siri ibo asiri seitani dele ni to wa ni sehu mo to tun wa se ran dandan ara n ti won fi n bu wa ta wa funra wa gbodo hadanu ni oro tun po hadisa po nipa oro yun ki n se o ti ja ni so lori e ki n se Ibrahim so lori ati bawo la se le rule arin ibe ko la n lo se oni to ba wa ti sin lohun titi tolohun fi ohan to ba sin lohun titi tolohun ba fi ohan fa innahu min tasdiri li shay limasha ikatun qabla ujudu li ismi min la da ya adini wa dunyau wa ftada baina abna ijinsi wa in adharaka allah fala man ala atahi se oni to ba sin lohun to ba je po lohun lo fi ohan ko se enikan to le do pada pe o wole tan ba nbinu re tan soro re laburu to ba ti jo lohun lo fi ohan o ni wahala kankan walake ubuzuri qabla ibani yakta uzuri la man fi min azo nafsi fa in aqaka allah fal qafahu ayrul laka wa in azaraka fa huwa khairul laka se oni to ba po sin lohun esi to lohun fun ona ni wi pe o han o da to ba je pe bi wo se sin lohun to esi to lohun fun oni pe atoju e pa mo ko mo han o da la turadu ila ma arada allah o gbodo da nkan kan se muridi ododo oni ka fo lohun mo la se Ibrahim ni yes won ni won wa ni mojidi sin jo kan ojo wa su ojo bere sin ni fun enikan wa dide o fe po ko olohun pe kojo mo romo se oni o gboro sibe ojo wa ro pa baba won pari majlisi ngba won wa pari majlisi won bere bere lori e se oni gbogbo nti ba nje al murid to ba nje murid digidi la turadu ila ma arada allah ko gbodro yi nkan kan pada fi nto olohun baba fe mashiatu lai ni o wo olohun kojo yin o ro ni to ba ti wa lo fi o ro o je gbogbo tin bo olohun wo si arin o kin se murid ododo ini pe gbogbo awa muridi eni yi ka gba fọlọhun
bọlọrun ba ti se yin lodo sheku yin a le jọ dodo sheun gba kan na ko so pa ma ni lari ba kan na a le jọ sin sheu kan na ko ni ba kan na lo gowo o se jọ ri o saaju mi dodo sheu ko so po saaju mi ni lari ka wa gba fọlọrun laarin ara wa ka gba wi pe nkan kan o ni se se laye afin tọlọrun baba yonu si to si lowo si fa ma arada tu uri fa wa abduzuhuri mo lan se ibrahim ni ta ba wa re n to je si pe n to sa wu ohun laye ni ko han gbogbo isin mi tin sa leri kaye o le mo ko le han ni bi tin gbere lo facebook ni gbere lo twitter lori aniyan pe ko hun o le han ni won ni fa wa abduzuhuri iyen nje eru po fe han de ba wo bi taye dele ni elomi lohun sin lohun ko sin lohun owo ni sin tori gbogbo ise tin san ni kada ole aja ni be yan ba si de mo n ba mo dodo afa mi kan gana oni a aksari ya tijani oni tijani adagan oni gba to n wa n class ni sudan tan ka won ki oni enikan wa wole sibe o ka won ni sufi o wa da ko awon se n gbo wa da ko debi kan olohun wa didi n wa bere bere lowo pe keva tijani e da ko se o tijani ni sorun pa ti won ni oni gba to n bere to de lenketa afa yin wa fun lesi pe tori ka tu tijaniya oni oju ona tijaniya tori kul khair oloju ona to dani wa qurbul nabi bi usni usla oju ona to dun suma nabi ni wala kin kathrat tu ma fi sugbon won opuro ti poju nbe afa mi yen so be fun wa ni gana lodun na lo gba mu lodo re taba wa wole ni yi na iru o ti poju elomi leleyi aniyan ti bin sin lo ni pe ko hun le han ko hun le ro njeje ko hun le lowo lowo gbogbo en ti ba nse be won ni fa wa abdu zuhuri eru ko han ni hun se wa ma arada al kufau fa wa abdu al kufa be na le ti tun wa nsin lo ti tori pe ko hun o sa le pamo ni o won fe won mo won aniyan ti bin sin lo na ni wi pe ko hun o sa le pamo won ni abdu kafala pe yen na iyen na nje ru pe fe pamo waman lam yuradu ila Allah ma waman lam yuradu ila ma arada Allah fa wa abdullahi akan amen to ba je ti pe gbogbo igba tọlọrun oba ba gbe wa ohun lo tẹ lọrun baba ni yen gangan le ru ọlọrun ibi ta du si ni ene inu a continue re insha Allah ukana ni next barnamiji wa pe gbogbo en ba ti gba fọlọrun ohun gangan ni eru ọlọrun amale inzana iza nabtala wa na amau fa yaqulu rabbi akramani wa mal inzana iza nabtala fa qadara alai rizqahu fa yaqulu rabbi ahnani ome anabi adam ngba ta ba bere si ni keta sore fun yaqulu rabbi akramani yo ni awa na lo to si alu ata se ipo o ko lohun ta mo yi ipo sufi wa ati penu sufi awon yun ni sufi olobe ngba olohun ba ti de se n to da fun won igba en wo wa mu tesuba ti wo mu fila awon kan si nbe amale inzana iza nabtala fa qadara alai rizqo ta wo lo baba ko dara risika won asiki to ye won mo na ta gbele won lori ti won ri na fa yaqulu rabbi hanani system wo ba daru won ni sin lohun mo awon keji nu baba ni awon to ba wa je si pe won gba ninu mejeji won gba wi pe n tolohun ba mu wa la won o se iyen gangan ni abdullahi akan ni se o ti ja ni fi so fun wa yi pe kun abidan lin lahi u ban li waji bila khawfin rani wala qasidu li jannati kun abidan lin lahi baba la wa muridi e ja mo sin lohun u ban li waji tan ba fun on sufi won ni o fi wa olohun ni won ni o fi wa owo oto ni ba ti wa owo so ba tin fi run wa olohun be na la nfi sufi wa olohun asef la ogorun salate ba ti ogorun lai lai la ogorun u ba n le waji won ni o ma fi woju re olohun bila khawfin irani wala qasidu li jannati lai ni ero ngba wi pe khawfin irani tori ki mo ba wona mo fi nsin lohun tọlọrun o ba da na nko so ni sin wala qasidu li jannati tori ki ni wa janna mo fi nsin lohun ti o ba da janna so ni sin ma ti tori ntọlọrun fe compensate re fi sin lohun ti tori popo lase ko sin olohun ko wola ni mahama atemi ateyin olohun ko gba wa ni muridi ododo lodo re ati lodo sheikh tijani ati lodo sheikh ibrahim ati lodo awon asiwaju wa emi sin ta fi je muridi sodiku dele kolohun jogun e fe ni kokan wa subhana rabbika rabbil insati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin assalamu alaikum.